ẹ̀yin èèyàn ẹ wò list ti jáde àṣírí ti tú list orúkọ àwọn tí ó ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí bẹ́ẹ̀ ni list wọn ti jáde bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ìjọba àpapọ̀ ti kéde wípé láti bá wákàtí yìí lọ gbogbo ẹni tó bá ti lọ́wọ́ nú ìgbésùmọ̀mí àbí àwọn tó lọ́wọ́ ń bẹ̀ àbáwọn tó jọ pinlẹ̀ tó jọ gbìmọ̀ ẹ̀ gbogbo irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ wọ́n ti náà máa dájọ́ kú fún wọn ni. ṣé bẹ́ẹ̀ mọ̀ pé lẹ́nujọ́ mẹ́ta yìí ojoojúmọ́ làwọn ilé ìgbìmọ̀ asòfin Nàìjíríà ni wọ́n ń ṣèpàdé lórí pé nígbà tí wọ́n rí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti kọjá ohun tá à ń dúró wò àbí tá à ń jókòó wò ojoojúmọ́ ni wọ́n ń ṣèpàdé wọ́n sì ń wá ojútùú sí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí tó ṣẹlẹ̀ pàápàá látìgbà tí ààrẹ Amẹ́ríkà ìyẹn Donald Trump tó ti fi ọ̀rọ̀ léde wípé ńkọ́ o òun ṣetán láti wá kojú àwọn ìgbésùmọ̀mí tó wà Nàìjíríà àtìgbà yẹn làwọn ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n ti ń jókòó lójoojúmọ́ nílé ìgbìmọ̀ bẹ́ẹ̀ ni ohun tó wọ́n fi ọkàn sọ sínsìn ni wípé láti wákàtí yìí lọ gbogbo ẹni tó bá ti lọ́wọ́ nínú ìgbésùmọ̀mí tàbí tó bá wọn gbìmọ̀ ẹ̀ pé gbogbo irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ẹjọ́ kú ni fún wọn o ẹ má jẹ́ kí n gbà yín lákòókò. àwọn panelist Dr. Oríyọmí Hamzat wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan wọ́n ní ṣé òfin máa yanjú ìgbésùmọ̀mí ní Nàìjíríà àbí kí ni kó yẹ kí ìjọba ṣe wọ́n sọ àwọn nǹkan tó yẹ kí ìjọba ṣe ẹ jẹ́ kí n fún yín lóore ọ̀fẹ́ kí wá lọ gbọ́ ohun tí wọ́n sọ. Kọ́mídọ́mọlúlú. mo ń jẹ́ o. wọ́n ń ṣèpàdé léra wọn lórí ọ̀rọ̀ ètò ààbò. èmi ríròyìn kan tí wọ́n ti fi orúkọ àwọn kan léde yes tí ìgbà tí ìròyìn yẹn tẹ̀ mí lọ́wọ́ mo ń wò pé só jẹ́ bẹ́ẹ̀ àbí kò jẹ́ bẹ́ẹ̀ mo wá wò dáadáa mo wá rí i pé ó súnmọ́ kó jẹ́ bẹ́ẹ̀ láwọn àwọn orúkọ tí wọ́n fi léde nígbà táwọn ń ṣe Nigeria government names 15 terrorism financier ara wọn Tukwu Mamu Yusuf Ghazali Muhammad Sani Abubakar Muhammadu Salamudin Hasan Adamu Isaac mo ń wá orúkọ Yorùbá láàrin gbogbo wọn ìrìn mo ń wá orúkọ ọmọ yìí ìrìn wọ́n tún wá mẹ́ńsì orúkọ àwọn Burundi change and firm àwọn tó ń ṣe pàṣípàrọ̀ owó táwọn náà tún fowó ṣèrànlọ́wọ́ fún àwọn agbésùmọ̀mí. gbóná gbà wọ́n yín jáde. adáwọ̀ sàn ìjẹta nìyẹn tí níṣì ẹ wọlé mo wá kó èrè àwọn pàdé àwọn ọ̀rẹ́ mi tàbí wọ́n sọ̀rọ̀ yẹn pé ìkànnì wọn wá reply mi pé àwọn orúkọ tí mo rí gangan ó ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rí take for instance Tukwu Mamu orúkọ ẹ̀ ti jáde since as one of the financier Yusuf Ghazali ó ti jáde since but ìjẹ́ wọ́n arrest wọn ṣé wọ́n prosecute wọn àgbọ̀n kankan nípa ẹ̀ now news ti jáde báwọn Burundi change kan wọ́n ń ṣèrànlọ́wọ́ owó fáwọn agbésùmọ̀mí now mo wá bẹ̀rẹ̀ sí ń wo sàkó pé torúkọ bá jáde bí eléyìí a terrorist financier is a criminal suspect kò sóhun tí ó rújú ń bẹ̀ a criminal suspect ó yẹ kí wọ́n ti arrest ẹ̀ kí wọ́n sì àárẹ̀ ẹ̀ sí court láti lọ jẹ ẹjọ́ pé kí ni ó ń fi owó gbọ́ bùkátà àbí ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí now ọwọ́ ní pé sọ́nà àṣẹ kí wọ́n kó forúkọ léde orúkọ ti ń jáde National Assembly ò gbọ́dọ̀ bí lọ́rọ̀ pé àwọn òǹkó Tukwu Mamu wà lára àwọn tó ń finance Boko Haram terrorist àwọn major delays wọ́n ti ń kọ editorial report lórí àwọn financial of terrorism wọ́n ti National Assembly a máa pretend bẹ́ẹ̀ ni pé àwọn òwà kọ́rẹ́ after wọ́n ń gba paper allowance all this allowance wọ́n ń gbà ṣé kò ṣiṣẹ́ ni and one of the duty wọn ni pé kí wọ́n wà current pẹ̀lú nǹkan tó ń lọ nílùú away from that before kò rí pé wọ́n request fún monabosi wà nínú request yìí nínú nǹkan tí wọ́n demand fún èyí tí UAE United Arab Emirates send sí wọn. sílẹ̀gbọ̀n aṣòfin.
sí Nigeria government Okay. although Lagos asòfin náà is their government institution ni wọ́n tí wọ́n sẹ́ǹsì wọn tí wọ́n kọ̀ǹfìtì wọn lọ́hùn tí wọ́n jẹ̀bi ọ̀sùn lọ́hùn kí Nigeria government ṣe sí wọn. After all 6 of them ni wọ́n sì gbé over $785,000 lówó tí wọ́n ká mọ́ wọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí tí UAE gbé tí UAE dákọ̀ wọn. The point is this ibo wọn bọ́dọ̀ wọn dé because láìpẹ́ mọ̀ ń gbọ́ pé wọ́n fẹ́ wọ́n ti declare wọ́n ti sign bill death sentence fáwọn kidnappers and the rest of them and terrorists of which kudos to them mo kí wọn that is excellent but my own point is that kò lè bring lasting solution death penalty ọjà but kò lè wú ìgbésùmọ̀mí tí gbogbo because terrorist tẹ̀tẹ̀lẹ̀ náà wọ́n kò lè retí ikú èyí ń fi kú halẹ̀ fẹ́ kú. mi tí fẹ́ gbé débẹ̀ ẹ̀ ti gbé débẹ̀ wọ́n ní àwọn tí wọ́n bá ti ká ajé wà bàjẹ́ wípé ó jẹ́ alábọ̀dé ó jẹ́ ajínigbé ìwọ ló lọ ń gbé n tó ń ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ àwọn elétò ààbò wa ló lọ ń rò fáwọn ọ̀táǹtà gbogbo àwọn irú nǹkan báwọn àwọn ọ̀daràn bẹ́ẹ̀ wọ́n ti categorize àwọn náà pé capital punishment ni Ìdájọ́ Òkú. Now àgbẹ̀ kankan nínú law ní aiding and abetting ìtúbi tí wọ́n ń bọ̀rọ̀ lọ nìyẹn aiding and abetting definitely ìtumọ̀ ni pé ó jẹ́ agbódegbà ó jẹ́ òkómi ẹran dà sílé ẹṣin òṣòrùn wájú pọ̀mọ́ tìpàkọ́ òtúkà àbáṣà lè jẹ́ tẹ́pẹ́ wọ́n ló ń sojú ayé àdánni kò ṣekú kò ṣẹyẹ ni tó bá fi dé bá definitely ìdájọ́ ọkú ni fine and good àwọn tó wà nínú ilé ìgbìmọ̀ asòfin máa sì máa sọ tí wọ́n ń pàṣẹ òfin yẹn káwọn náà kọ́ wẹra wọn mọ́ ṣé a lè sọ pé the entire àwọn member both chamber láàárín àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí láàrin wọn pẹ̀lú owó kí wọ́n kọ́ ṣe àtúnṣe àti àgbéyẹ̀wò láàrin ilé ìgbìmọ̀ asòfin méjèèjì èyíkéyìí nínú wa ń bí tó bá ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí kó mọ̀ pé ẹsẹ̀ ń mì níbí bíkọ́ ẹ̀ lè mọ́ ṣe òfin tẹ́pẹ́ yìí dẹ̀ ń ṣe òfin náà ara yín ò mọ́ màá mú evidence kan wá the current governor ní Benue State okay ìgbà tó rí pé wàhálà ìgbésùmọ̀mí pọ̀ ní Benue ó set up panel of inquiry kí ló ń fa gbogbo wàhálà yìí kí ló bí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Makurdi and the rest then nígbà náà lọ president Bọ́lá Tinubu pay visit sí Benue State ṣùgbọ́n wọn ò débi tí wàhálà ti ṣẹlẹ̀ gangan kí mọ́ digress a little bit kí mọ́ kó lọ́rọ̀ tí mò ń sọ̀rọ̀ gbà tí panel of inquiry ó parí iṣẹ́ ìwádìí wọn tí wọ́n gbé àbọ̀ iṣẹ́ ìwádìí jáde okay wọ́n name àwọn prominent senators l'Abuja nínú àwọn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún wọn reverend ẹgbẹ́ ó wá sí Channel television ó sọ̀rọ̀ ń bẹ̀ ó ní pé ọwọ́ òun ó kún o because gbà tí panel of inquiry gbé àbọ̀wádìí dìde nǹkan tó ń rí níbẹ̀ ni pé àwọn asòfin l'Abuja wọ́n ń ṣàtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí ó pass report sí federal government ibẹ̀ mọ́gbó wọn the next man go ni pé àwọn kan bẹ̀rẹ̀ sí issue threat pé first time tí ó ṣe mọ́ nìyẹn. The point is this Nigerian government already wọn ò ṣetán láti fi ẹ̀yìn ìgbésùmọ̀mí balẹ̀. àwọn ọmọlẹ́gbọ̀n aṣòfin làwọn ti ṣetán pé ara iṣẹ́ ara bíi tàti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé àwọn tó jẹ́ financial fún àwọn agbésùmọ̀mí yìí tán ń fowó ṣèrànwọ́ fún wọn tán jẹ́ agbódegbà fún wọn tán ń gbéròyìn fún wọn ẹ jẹ́ àmọ́ bá ṣe forúkọ wọn léde ẹ ṣe public kẹ́ forúkọ wọn síta kẹ́ fẹ́ lójú sí gbòòrò ayé nítòsọ́nù wọn ní tẹ́ bá ti wá ṣèyún tẹ́ já prosecute wọn. náà máa mọ̀ gbọ́ àní mo kí wọn mọ̀ gbọ́ bí mo máa má kí wọn mi o for the step tí wọ́n take kudos to them excellent step. kùndùsì fún wọn. but kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ nínú ilé láàrin ara wọn o lè mọ treat sickness okay tẹ́ni tó ń túnṣe náà sí tẹ́pọ̀ náà the same sickness the first thing ni pé kókó treat ara ẹ̀ ná kó tó lè treat ẹlòmíì. ẹ̀kọ́ mi dẹ̀ Ọmọlólú ṣé ẹ̀rọ wípé tó bá sọ pé kí wọ́n ní èmù wọn kí wọ́n sọ ọkọ̀ kí wọ́n pè wọ́n lóko tí wọ́n jẹ́ gangan
láì ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ wọn ò lè mọ̀ nà ká síra wọn nílé ìgbìmọ̀ aṣòfin àwọn tí wọ́n ṣèwádìí tí wọ́n ó fi okọ̀ yẹn síta tí wọ́n mọ̀ pé ó yẹ kí wọ́n ó fowókọ̀ yẹn síta tí wọ́n ń bá wípé kán gbókọ̀ wọn síta yẹn wọ́n mọ̀ pé wọ́n ti mọ̀ wọ́n tó fi lé ní ẹ̀jẹ̀ agbókọ̀ wọn síta káfẹ́ lójú sí gbòòrò ayé definitely wọ́n mọ̀ pé wọ́n ti mọ̀ wọ́n tàbó ti wà lọ́wọ́ wọn tàbí nǹkan tó ń finance terrorism. tó bá wà mọ̀ wọ́n. somebody èèyàn dìde pé ẹ fi ó kọ àwọn èèyàn tó ń ibi tá a ti lè kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti yanjú ọ̀rọ̀ ìṣòro tó ń bá wa nídìí ọ̀rọ̀ ètò ààbò yìí ni pé ẹ̀jẹ̀ agbé ó kọ àwọn tí wọ́n ń finance terrorism ẹ̀jẹ̀ agbé síta o for you to come out to say that ó túmọ̀ sí wípé yálà ẹ ti gbọ́ròyìn pé bóyá wọ́n fún wọn lórúkọ kan tàbí kẹ́ ti ní orúkọ kan lọ́wọ́. sọ mọ̀ pé mo ní mo kí wọn pé wọ́n kú iṣẹ́ sọ wọ́n mọ̀ pé nígbà tí ẹ bá ní kí olè àti ọdẹ wọ́n pàdé ọdẹ wa ń sọ fún olè wípé à ń ṣèpàdé lọ́wọ́ o nínú abà o wọ́n gbọ́ o ìpadà tí ń ṣe yìí kò sí lẹ́yìn ìwọ lágbájá o tó ń dààmú abà yìí o. sọmọ ara rí tẹ́lẹ̀ ni. olè àti ọdẹ kí ló lè kí lọ dẹ. wọ́n ní relationship. mọ̀ gbọ́ o. mutual relationship wà láàrin wọn. kọ́ díà gidi. ó wá ń sọ fún olè wípé mò ń lọ lé baálẹ̀ báyìí o gbogbo táwọn lọ sọ́ńbẹ̀ ọ̀rọ̀ àgùntàn àti pẹ́pẹ́yẹ tó sọnù igbó ló sì gbé sọ̀mù kó wọ́n ló gbé but àjọ mo bá a ṣe ń pè ní o ọdẹ ń sọ fún olè bẹ́ẹ̀ wọ́n sì ń wọ́ ọ kiri o bó o la ṣe fẹ́ rìn tó bá fi lè tẹ̀ ọ́ ọwọ́ tèmi náà o èmi ọdẹ o tó bá fi lè tẹ̀ olè tó ń jẹ́ àgùntàn pẹ́pẹ́yẹ ewúrẹ́ ẹnu àbàgbé ṣé olè ò ní jẹ́wọ́ pé kẹ́ ẹ tó pa àwọn ọdẹ tá ìgbà náà òun náà ń gbà ń bẹ̀ pẹ́rẹ́ ni ó ní bò láṣẹ dì í ó ní ìwọ ọdẹ náà lọ́ọ́ gbà wọn o sọ pé gbogbo tẹ́ bá sọ ní ilé baálẹ̀ ó mọ jẹ́ kó mọ gbọ́ o ibi tó yẹ kó mọ sálọ wọ́n sálọ bẹ̀ ìgbà tí wọ́n ṣèpàdé ẹ̀ tán tí wọ́n délé baálẹ̀ àwọn òdì òjókòó wọn pẹ̀lẹ́ náà jókòó pé ọ̀rọ̀ tó ń lọ nínú àbá yìí o bó o la ṣe fẹ́ ṣe sí sóòsì mọ̀ wípé wọn jọ ń jíròrò ẹni tó mọ̀ pé òun ara àwọn ọ̀mọ́ ipò òun wà guilty of aiding and abetting òun náà wà ń jókòó níwájú baálẹ̀ ìlú ọwọ́ ń dà pé àmọ́ ìmú wọn ni mọ̀mọ́ tí màá fi wọ́n lẹ̀ tí ọwọ́ mi ò fi tẹ̀ ẹ mọ̀ pé ọwọ́ àwọn tí ọwọ́ ẹni tó ń ṣèlú tó ń ṣe àbà náà lè sọ̀rọ̀ sí the first ni wípé ìjókòó yẹn náà wọ́n á kọ́ wáǹdè pé ìjà àrí alábọ̀dé nínú wa ń bí tó ń gbà bọ̀dé fún àbá yìí ìdí ọ̀rọ̀ mi nìyẹn tẹ́ ẹ bá ń ṣe òfin tẹ́ ẹ ń ṣe àtìlẹ́yìn tírú panel of inquiry gọ́fúnà Ayata àti Benue State jáde tó sì mú list irú list tí wọ́n jáde nínú recommendation ẹ̀ kí wọ́n pass National Assembly pé orúkọ ta ní níbí ó ní gọ́fúnà Ayata dákọ̀ nínú panel of inquiry ẹ̀ oh yes kí wọ́n sì mention nílé pé lápẹ́dá panel tí Benue State governor don set up àbọ̀wádìí ẹ̀ ó dákọ̀ rẹ̀ o pé òun wà lára àwọn tó ń sátìlẹ́yìn fún Gbésùmọ̀mí o dídé kí gbogbo ayé rí ọ. ẹ wá ṣèyẹ ẹ wá ń pass jẹ penalty ẹ ń pass kínní ẹ tán gbogbo ẹ dénkẹ. but ọ̀kan náà wọ́n jẹ̀ wọ́n ní whoever that is caught should face the rest of the law. The lawmakers are the lawmakers are the ones to instigate and name them. It's not possible. Their responsibility should stop at making the law. And if any one of them is found to be culprit, the law enforcement should do their job. I think I want to be on the same page with the man. Ọ̀kanlá Ajebola. Torí pé iṣẹ́ tá fún àwọn lawmakers, iṣẹ́ mẹ́ta náà ni. The last one ni oversight function. Tó bá ṣe pé lára oversight function, a fẹ́ extend there. Lálẹ́ sọ pé even to send the list sí wọn, it is not within their purview to announce the name of those tí wọ́n bá mọ̀ pé wọ́n sponsor tàwọn jẹ́ financier terrorism. Bọ́ ẹ jẹ́ ká wo báyìí
tí nàìjíríà bá gbé ìgbésẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì wa bá ṣe tán bá gbé ìgbésẹ̀ lórí wípé àwọn tó ń ṣe agbódegbà fún wọn aid and abetting tán dẹ̀ náwó yẹn wọ́n bá ready láti publish orúkọ wọn síta kíní yẹn máa ran ìlú ìlọ́wọ́ láti tètè dẹ́kun ìgbésùmọ̀mí but ó difficult fún ìjọba láti ṣe ẹni tí a bá rúlù ní nàìjíríà èèyàn gbọ́dọ̀ ní psycho díẹ̀ mi fẹ́ lo but the word ẹ ṣáàjẹ́ lo psycho ìyẹn gbọ́dọ̀ ní psycho díẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó ṣe tán láti mọ́ mind bóyá wọ́n fò tì mí ní second term tàbí kó yí ọ̀rọ̀ second term kúrò kó bá lè ríṣẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ó lè difficult fún aláṣẹ which is the executive arm of government láti lè mention orúkọ àwọn yẹn wọ́n lè ní lọ́wọ́ like Kọ́mọdọ́mọlúlú has said mo gbà pé lótìtọ́ orúkọ ti wà lọ́wọ́ because tí èmi tí mo wà ní studio bá lè gbọ́n pa máàmù tí mo lè gbọ́ nípa àwọn míì mélòó láwọn tó wà lókè ń bẹ̀ wọ́n á ti mọ orúkọ wọn lọ́wọ́ but àti ká orúkọ yẹn jáde lè nira báyìí torí pé wọ́n ń wá second term ó dẹ̀ ní reason ẹni tẹ́ bá mention orúkọ rẹ̀ ó lè ṣe lẹ́yìn lè ní large number of people tó lè cast 40 so tẹ́ bá wá lè sẹ́yìn wọn ní lè rí ìbò yẹn mọ́ nítorí ìbò yẹn wọn ní fẹ́ mention torí ìbò kọ́ bẹ́ẹ̀ mi ẹ̀yin ìsolóṣèlú torí ìbò gbólóṣèlú kí lẹ̀ ń try láti justify báyìí. gbólóṣèlú ṣe máa ronú nìyẹn ni òní jẹ́ kán mention orúkọ yẹn láéláé àbá àmọ́ sọ̀rọ̀ lọ títí wọn ní mention at their own convenient time ni wọ́n á tó mention orúkọ kì í ṣègbà tá a fẹ́ dìbò 2027 yìí. àwọn senator ti ní kí wọ́n mention àwọn rep ti ní kí wọ́n mention. rep ni ẹ mention senator ní kan mention ọ̀rọ̀ orí ahọ́n ni nínú ọ̀rọ̀ tí Kọ́mọdọ́mọlúlú sọ àti ìwádìí tí wọ́n ṣe ní Benue àwọn senator wà lára àwọn tí wọ́n ń sọ they will never mention that Espirido kan ò ní jẹ́ ká mention rẹ̀ ṣẹ́ni tó máa ṣẹlẹ̀ ní. tó wọn àrántí Espirido kọ gbà tí wọ́n ní kí wọ́n mention rẹ̀. ìbọ̀rù tí ó ṣe sọ pé kán mention ọ̀rọ̀ kidnapping tó bá gbẹ̀yàn ìyìnbọn pa wọ́n ṣe sọ ní tí mo sọ ni pé olóṣèlú ó wọ́n lóòótọ́ sí nǹkan tán sọ jáde lẹ́nu ìtàràlú fẹ́ nìyẹn lóòótọ́ pé ẹni tẹ́ ẹ bá ká mọ́ di ìwà àbàjẹ́ báyìí ni kẹ́ ṣe ṣùgbọ́n lóṣèlú tó ń retí sẹ́kọ́ńtà wọn ní dákọ̀ ẹ̀ priority wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé báwo làwọn ṣe wọlé ẹlẹ́ẹ̀kejì like mo ń sọ bí ìjọ kan mo ní lọ́dọ̀ tiwa 2027 dàbí 10 years lọ́dọ̀ tiwọn àárọ̀ ọ̀la ni wọn àti ìsọ pé kán sísọ lójú egun kán mọ campaign ṣe àìtírí mọ́tò tó ń fly nígboro tí kálukú ti ń blast zone mọ́tò or in the name of wípé wọ́n fẹ́ contest election so àwọn ò ní ìró bẹ́ẹ̀ bọ́n tó dáa jù láyé kan ṣe tó lẹ́tọ̀ọ́ jù ní pé kákarúkọ àwọn tẹ́ ẹ ti mọ̀ pé lágbájá báyìí ló wà nídìí ọ̀rọ̀ but in the name of second term would they do such a thing including the National Assembly tó sọ̀rọ̀ jáde mọ̀ pọ̀rọ̀ orí ahọ́n náà sọ so DSS kan ò lè sọ pé àwọn ò lórúkọ lọ́dọ̀ wọ́n ní lọ́wọ́ wọ́n ti mọ àwọn tó ń ṣe é wọ́n mọ̀ pé nínú àwọn tó ń dìtámì ọ̀rọ̀ òfin ní Nàìjíríà wà nínú àwọn tó ń kówó lẹ̀ tán gbésùmọ̀mí and many bẹ́ẹ̀ lọ tó ṣe pé wọ́n ní permit me to say developed countries America ni o France ni UK ni o all of the rest wọ́n lè ti ṣiṣẹ́ ìwádìí gan tá a ní mọ̀ tọ́dẹ̀ ti lórúkọ lọ́wọ́ even outside the enclave of Nigeria there are nations tó ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n kò tí ì lè ṣe é sọ fún Nigerian government ibi tí mo sọ ní òfin wà ní Nàìjíríà pẹ́ni tó bá kówó jẹ nǹkan báyìí ní kéṣe ìgbà tí wọ́n dájọ́ ìbò rí ní Nàìjíríà wọ́n ní kò jẹ̀bi ìlú èbó ló ti lọ ṣẹ̀wọ̀n arákùnrin tọmọ Nàìjíríà lọ bẹ̀bẹ̀ fún jọ ní Ike Ìkéré Madu kó bá ṣe pé Nàìjíríà náà bá ti ń tra ẹjọ́ rẹ̀ ni wọ́n ní kò jẹ̀bi pé kó máa lọ lé lórí ọ̀rọ̀ kidney ṣé bẹ́ẹ̀ rí pé gọ́ọ̀mẹ̀ntì wa gbégbé sẹ́ńjọ́ ní láti lọ bẹ àwọn òyìnbó pé kẹjọ kan bá wọn fi sílẹ̀ that one is telling you the level of corruption is so endemic in our system so wọ́n mọ àwọn tó ń ṣe ṣùgbọ́n wọn lè mention orúkọ because of second term. ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn náà gbọ́ yín. bẹ́ẹ̀ni tí wọ́n bá decide láti mention wọn kọ. tó tí is a doctored list tí wọ́n gbé jáde why not.
why you pessimistic. irọ́ kì í ṣe bẹ́ẹ̀ èmi fi wò látẹ̀yìn wá history Nàìjíríà. kí ló dé tẹ̀ lè trust tẹ̀ lè nígbàgbọ́ tẹ̀ lè gbọ́ ọ̀rọ̀ wọn fọ ọ̀rọ̀ wọn. ma cite example kan when. kọ́ mi fẹ́ mi ẹ máa gbọ́ tí wọ́n bá sọ pé báyìí kí ló tẹ̀ lè jẹ́ ká discuss lórí báyìí tí wọ́n sọ yẹn tẹ́ ẹ jẹ́ pé báyìí tí wọ́n sọ yẹn ẹ ṣáà máa dúró lórí pé kò lè jẹ́ bẹ́ẹ̀. torí pé irọ́ ni kí ló tẹ̀ condemn. when Chief Bola Ige was assassinated wọ́n gbé ẹnìkan jáde lórí network news kò sí tán òwe mọ́ lẹ́nu tán wọ́n láwọn ti rẹ́ni tó pa tá a lẹ́ni ìyẹn dòní. Nàìjíríà lélẹ́yìí ni wọ́n ti bàbá ti kí ọmọ ká àárọ̀ ni o wọ́n jọ mọ́ọ̀gì lọ́wọ́ wá sí wọn pé bàbá ẹ̀ ká lẹ́ iṣẹ́ tí wọ́n wọlé pẹ̀lú mi bẹ́ẹ̀ láàárọ̀ tí wọ́n mú ògì àti mọ́mẹ́lọ ẹ̀ẹ́dẹ̀rí tó mọ́ mọ́ kí bàbá pé dádì ẹ̀ ká lẹ́ kí ṣe bóyá kò sí ta bóyá kí ṣe pé bóyá kò mọ̀ so nǹkan tí mò ń fà lọ ní pé ògì àti mẹ́mẹ́ làwọn fẹ́ fi sóúnjẹ rẹ. àlóòótọ́ yẹn lọ́wọ́ báyìí ìgbà tó tọ́ yìí lè jáde after second time tí kálukú bá gba election wọlé tán wọ́n lè mention anybody but for now kò ṣe mention kódà nínú àwọn tán mention tó bá jẹ́ kan lára àwọn tó gbówó kalẹ̀ fọlọ́ṣèlú kan láti contest wọn á doctor list yẹn níjọ́ kan chairman sọ̀rọ̀ ń bì nígbà tí wọ́n parade àwọn kan ní àkóṣàṣà wọn yẹn ni wọ́n parade lóòótọ́ so dá ibi tá a bára wa níṣẹ́ ibi tá a bára wa lọ́wọ́ ni pé truthfulness ò prevail ní Nàìjíríà righteousness exalt a nation tó bá fẹ́ kí righteousness exalt ara rẹ̀ ní à ń sòótọ́ à ń sòdodo gọ́ọ̀mẹ̀ntì wa dẹ̀ ní àwọn when I say gọ́ọ̀mẹ̀ntì wa I'm not talking to those tó wà administration but right from the word inception go níjọba ò ti lóòótọ́. sórí ya sòtọrọ mi tọrọ de ìlú tí wọ́n máa dàgbàsókè òtítọ́ sísọ wọn á kọ́kọ́ dìmọ̀ ẹbí ọ̀pákú tẹ̀lé wọn. Nigerian government ò ṣetán gbogbo táwọn lẹ́gbìmọ̀ asòfin sọ yẹ tí mò ń yàn pé kudos to the step wàhálà mo fi cross fún pé kí wọ́n kó lọ ṣe àyẹ̀wò lẹ́gbìmọ̀ asòfin kìí sàwọn aláàkọ́ sọ bẹ́ẹ̀ former president Jonathan sọ bẹ́ẹ̀ kò jẹ́ nǹkan tuntun mo ní ìjẹta wọ́n arrest man kan ní around Taraba or Zamfara north sani tó náà ń jẹ́wọ́ pé military officer ló ń kó weapon fóun kó lọ máa tà á ó lóun sì ń rí èrè burúkú mbẹ̀ ó lóun ò rò pé ọwọ́ bá ń bí eléyìí torí pé òun ti rí owó tí èsì kékeré níbi ìgbésùmọ̀mí. àwọn tó wà ní tí wọ́n wà ní terrorism industry ó ti kúrò ní míákíní ó ti di industry profession àwọn kan ní báyìí ìgbésùmọ̀mí tó ń sọ yẹ. wọ́n rí owó ń bẹ̀ international body international organization terrorist international organization wọ́n finance tinúlé àwọn tó wà ní ẹ̀ka ètò ààbò wọ́n ti infiltrate wọ́n ti wà ní wọn lọ wọ́n ti wà ní ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti wọ financial institution wa àwọn bureau change wọ́n wà lẹ́yìn terrorism gbogbo tí ilé ìgbìmọ̀ asòfin sọ yẹ àtẹ̀ka aláṣẹ ni o ẹ̀ka asòfin ni o ẹ̀ka ìdájọ́ wọn gan ọwọ́ wọn ò mọ́ nínú ìgbésùmọ̀mí àwọn kò ní àkọ́tà ọ̀kọ́ sọ go and check there are ample evidences more than enough evidences tá a lè mọ roll out láàárọ̀ yìí tó fi mọ̀ pé ọ̀rọ̀ orí ahọ́n ni aiding and abetting ó dùn sọ sórí voting speculate to Nigeria tó bá yẹ pé kí wọ́n kọ òfin sínú ìwé òfin tí a dá tí wọ́n á kà tí wọ́n gan wọ́n á rẹ́rìn pé orí àwọn tó kọ òfin mọ̀ pé gan o ọ̀pọ̀lọpọ̀ wà lórí wọn gan o wà á bá bẹ́ẹ̀ when it comes to the implementation kíkà lè mú un lò kó lè máa ṣiṣẹ́ wà á lòdì bẹ́ẹ̀. In the world lágbàáyé lọ́wọ́ báyìí one of the countries tó ní the books on human rights regime tó dáa jù lọ nípa human rights Nàìjíríà ni tó wà nínú ìwé. lórí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn. bẹ́ẹ̀ ni inú ìwé tó wà nínú ìwé. what do you mean nínú ìwé. inú ìwé ló ń gbé kò ṣiṣẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn wọn Nàìjíríà. ẹ̀tọ́ ọmọnìyàn wà. ẹ̀tọ́ ọmọnìyàn ti kó ohun tó ti lọ sí tipẹ́tipẹ́. now kì í ṣe pé bóyá mi ò ń run away from government. Okay.
I am not authoritatively saying this ṣùgbọ́n mo kàn I want to dwell on the inventory of what I have, the experiences that I have garnered over the years regarding some things. And I am not an apostle pé Mr. President should win the second time either under compulsion. Mo kàn fẹ́ wo nǹkan kan látàngù kan ni. Tí President Bola Ahmed Tinubu bá wọlé second time, ó ṣeé ṣe kí political environment in Nigeria change. Èrò bá mọ̀ bá structure yìí lọ mọ́. Ìrọ́pọ̀nù structure tá ń lò lọ́wọ́ yìí gán gbogbo alájọ mọ̀. Ṣùgbọ́n bàbá yẹn wọ́n ná sọ̀rọ̀ kan mi ká o mi dẹ̀ gbọ́ o àmì mo gbọ́ ni mi ká o dẹ̀ gbọ́ síbẹ̀ ń gbà wọ́n náà sọ o. Wọ́n ní the mistake that Awolowo made and Abiola I won't commit the same mistake. Ọ̀rọ̀ yẹn wà loaded gan o. Mo tún ngbà tí mo rí tẹ́nìkan ẹsẹ̀ mo tún ronú lé lórí èmi I ponder over things so much thoughtfully mo tún tún kà mo pé ọkùnrin mọ nǹkan tó ń sọ o. Mistake tí bàbá ẹ ṣe Awolowo Abiola ló bẹ̀rẹ̀ orúkọ wọn you understand ṣùgbọ́n ìgbà táwọn bẹ̀rẹ̀ tí ló bẹ̀rẹ̀ orúkọ tiwọn o. bẹ̀rẹ̀ tiwọn náà. ló bẹ̀rẹ̀ tiwọn náà God bless mo tún lọ èmi ò bọ̀ sọ pé surname lálọ́ pé Abiola Awolowo sọ pé surname wọn méjèèjì nu Tinubu ibi tẹ́mi lọ bọ̀ I like you nínú ọkọ̀ wọn náà ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ arákùnrin yìí ò ní ṣe mistake yẹn pé tí wọ́n fi lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo wá ronú lórí ọ̀rọ̀ yẹn lára bíi tí mo ti ń ronú ni mo ti ń jọ̀tì àwọn nǹkan kan dáhùn pé a lè bá structure yìí lọ mọ́ bá a ṣe ń bá a lọ yìí ìdí ò wá ṣẹlẹ̀ that I don't know I may not be able to define it but that we continue in this structure mi ò sure torí irọ́ orí irọ́ ni Nàìjíríà wà. Orí irọ́ ni o. Orí irọ́ la mọ ilé Nàìjíríà sí. Gbogbo nǹkan tí ń jẹ́ Nàìjíríà òfútù fẹ́tẹ̀ láti beginning ni Awólọ́wọ̀ ò pé bẹ́ẹ̀ yẹn o àwọn kan lo òyìnbó kan ni wọ́n ní a mere geographical expression ní táwọn pinnu pé so ti yọ sí a kàn fi máàpù ṣàlàyé Nàìjíríà ni but in the content gangan àmọ̀pẹ̀rọ Nàìjíríà o. So ó pọ̀ ilẹ̀ mi ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ pé wà ní irọ́ I don't understand. Orí irọ́ ni culturally àwà lórí irọ́. Nǹkan tó ń ṣe ní north níjọ́ òní mi mọ̀ bóyá ọ wà lórí here bóyá ìwọ lọ anchor program jọ yẹn tí mo fi sọ wípé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí táwọn kan gbé jáde tá sọ wípé abẹ́ Ọbásanjọ́ ló ti bẹ̀rẹ̀ tí mo fi ní láéláé pé ṣé chairman ni mo ní láé pé mi lè gbà láyé pé kò bẹ̀rẹ̀ lábẹ́ Ọbásanjọ́. sọ bẹ́ẹ̀ ló tọ́ lọ́jọ́ yẹn. inú mi dùn pọ̀ rántí. mo wá jókòó ẹnìkan sẹ́ndì píìsì kan sí mi lórí WhatsApp mo wá jókòó síbi kan it took me time mo wá jókòó mo ka kíní yẹn dáadáa òun náà kọlù is a call story ó wá sẹ́ndẹ̀ sí mi mo wá ka kíní yẹn gan mo farabalẹ̀ ka mo wá reason pẹ̀lú ẹnìyẹn ńgbà tó sọ pé reason nìyẹn tí wọ́n fi sọ pé bẹ̀rẹ̀ lọ under Ọbásanjọ́ ṣe rí bàtà bẹ̀rẹ̀ sharia ní north nígbà yẹn sọ pé later àwọn 12 state padà adopt sharia yẹn ní arákùnrin tó dárúkọ yẹn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ káwọn 11 other states tó wá adopt sharia lé Ọbásanjọ́ sọ pé political sharia that was the time are you getting me tí ẹnìyẹn sọ pé wọ́n breed the terrorism tọ́básanjọ́ sọ̀rọ̀ ibi tó ti wọlé nu but the word sọ pé jí tèmi fi yarí jọ ẹni pé Boko Haram lọ́ndà Ọbásanjọ́ kẹ̀ is a ruthless person by now a ti jẹ wọ́n tán so ẹnìyẹn wá gbé láti bẹ̀ fún mi the story is still here bẹ́ẹ̀ni yẹn ṣe ṣàlàyé mo wá kà á mo jọ́ tiẹ̀ dá and now I meditated so much on that láti wò pé okay láwọn nǹkan tó sọ àwọn fact wà ń bẹ̀ now culture tí wọn lóun yàtọ̀ sí ọ̀dọ̀ tí wá ń bì láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ gan kò yẹ kán so wá pọ̀ ní 1914 you understand me ilé mi lérò pé arákùnrin yìí tó dákẹ́ tó wà gbádá yìí bàbá Tinubu yìí tó ń sáré ó mọ ìdí tó ṣe ń sáré ọ̀rọ̀ second term èmi gbàgbọ́ mo kàn ń ìfọwọ́gbáyà o mo kàn ń sọ ni o because ẹ lè trust olóṣèlú tán o tó lóṣèlú bá lè sọ fún yín pé ẹ káàsán òru la wà yẹn o now a lè mọ bá federal structure yìí lọ mọ́ kó ṣe pé structure táwọn èèyàn ń pariwo níjọ́hun tí Confa 2014 gan sọ ipe lórí ọ̀rọ̀ regionalism ó lè ṣe bẹ́ẹ̀ la máa padà lọ o kì í ṣe pa àjà o ṣùgbọ́n kọlọ́mọdọ́mù yẹ gbé
kí tó ṣe to your ten tó Israel o ìyẹn rebellion tún ni o but there is a way tá a fi lè coin nǹkan tá a fẹ́ jáde tí ó reflect ìtí Nigerians gangan fẹ́ ṣùgbọ́n lè ta jókòó lé lórí eérú ni o kò sí nǹkan àmọ́ ẹ̀rin ìjọba ẹ̀wẹ̀kọ ẹ̀wẹ̀lẹ̀ ni gbogbo eléyìí tá a jọ ń lò lọ gbogbo alámòótọ́ but ta ni ó sì wájú tí ó sòótọ́ Chibolage bóyá 1998 ni or 99 gbà tí wọ́n kúrò ní prison tí wọ́n ń meet káàkiri lórí ọ̀rọ̀ political kìíní gbà yẹn he said something ipe tó bá ṣe pé báwọn èèyàn bá ṣe fẹ́ wọn bá fẹ́ wọ́n ní then to your tent o Israel you understand pé kí ikú ṣe dandan ká wà pọ̀ baba a lot of nations ti kúrò lábẹ́ ara wọn and they are what they are today Eritrea lè mọ jà tẹ́lẹ̀ wọ́n mi lọ́wọ́ sá ti kúrò lọ́dà tóbíà kàtọ́nà gbogbo wọn náà ń lọ káàkiri you understand táwa náà bá dismember kò tí ì lè ṣùgbọ́n dismemberment wa we still want unity but regionalism is the answer. èmi ò ní faramọ́ dismemberment. èmi náà ò faramọ́ mo sọ pé regionalism is the answer. the only way tèmi mọ̀ ni pé fiscal federalism mo gbàgbọ́ nínú ẹ̀. True fiscal federalism. kí ni ìyẹn túmọ̀ sí. taking for. True fiscal federalism túmọ̀ sí wípé resources ó faramọ́ regionalism but not through the regional resources state òǹkàlùkù local government kàlùkù kí kàlùkù mójútó. ọrọ̀ ajé wọn. bẹ́ẹ̀ni. àwọn àlùmọ́nì wọn. òun ni wọ́n ń lò ní àwọn ọ̀rọ̀ wọn òun ni wọ́n ń lò ní US. that is still part of regionalism. True fiscal federalism is still part of regionalism. ó lè ní advocate fún. now so ebi ò rí country kan lágbàáyé rí tí wọ́n lo penal code ní north tí wọ́n lo criminal code ní south. ibi tá a ti ń yàtọ̀ nìyẹn. now and the problem can be traced back so that wọ́n the British ìgbà tí wọ́n dé wọ́n fi penal code wọ́n fi ń bá wọn nọ́nà ṣe papọ̀ for their own convenience economic exploitation tẹ́bi máa ń pè nìyẹn torí èrè òṣèlú tiwọn wọ́n bá lọ lùgá ṣèpàdé okay I don't even like to call law lugard federal lugard ṣèpàdé wípé sọ́ọ̀tà bíi fún wa lugard ni representative or like an ambassador to Royal Niger Company ó ta Nàìjíríà tá à ń pè Nàìjíríà ó tà fún British ni iye owó tó tà fún British ó wà record ó ní àwọn àbáwọlọ pé it's a mere geographical expression okay ó tà ní ó fi ṣokòwò ní ìpèsè fẹ́ rà á wọ́n sì jọ negotiate ìgbà táwọn yẹn lọ tán tó kọ àwa nìkan náà under the same fraud làwọn tó gba bátì lọ́wọ́ àwọn British náà ń tẹ̀lé ọ̀pá tí wọ́n gbà lọ́wọ́ ọ̀pá jìbìtì yẹn náà ń tẹ̀lé àwọn náà ò jókòó bí other African country pé ẹja túlù ìtò orí fraud yẹn ó ní late Muhammadu Buhari ló fi ń bá àwọn bandit tí wọ́n kó sí káàdì ló sọ̀rọ̀ pé àwa Fúlàní ni wọ́n fa Nàìjíríà lé lọ́wọ́ and they are still proud of it today. It was former president Mahajo ló kọ́ sọ wọn pé never and I see you again kẹ́ẹ̀kọ́ born to rule sára plate ní báyìí mọ́ àwọn náà tí wọ́n kọ́ ń gbà kan born to rule Niger state wọ́n kọ́ born to rule wọ́n ní change it gbọ́dọ̀ kọ́kọ́ born to rule mọ́. The point is this the world called Nigerians okay ṣetán láti tẹ̀lé òdodo mere geographical expression that was a statement in 1947 tí a bá sọ. Now lórí issue insecurity wípé wọ́n ní pé kó máa pa àwọn tí ó bá jípa jẹ ajé ìjínigbé bá sì mọ́ lórí fine and good mo ní ó ti di industry táwọn èèyàn make ṣe multi-billion dollars industry àmọ́ tó bá fẹ́ lọ kó lọ fast check ẹ̀ báyìí multi-billion dollars industry in terrorism in the world and any tí wọ́n ti industry báyìí àwọn tó bí ìgbà tí wọ́n ṣe slave trade ayé ìgbà yẹn ni àwọn tó rí ọ̀rọ̀ wọn kó jọ through slave trade wọn ẹ bá gbàdúrà kí slave trade ó ṣubú láíláí oh yes èyíbó kan ti ẹ̀ wà tá a tún sí south nígbà yìí tó kó àwọn ẹrú tó kó ọ lọ kó wọn dà sínú òkun torí pé ó fẹ́ gba loan àbọ̀ fẹ́ gba insurance lọ́wọ́ company ó sì kó àwọn ọmọ odidi ẹrú tó kó ọ lọ dà wọ́n sínú òkun because of what insurance. At that time church ní US America wọ́n pín sí méjì lórí ọ̀rọ̀ slave trade
And slave trade is a crime to humanity. Okay, the same thing also right now. Terrorism in the multi-billion dollars industry. Tí àwọn kan pé àwọn ọ̀gbàdúrà kí kó ṣubú láíláí. But èmi gbàgbọ́ tá a bá ṣe tán lágbàáyé and Nigeria here terrorism collapse. Today, though, the only solution is separating the state from religion. Separating the state from religion. Okay. Enforce the law. But when a judge is quoting the Bible to justify an Ambikano case, I know we are completely finished. We are finished completely. Nínú court of law. I don't know, maybe wọ́n allow wọn láti quote Bible kó tó di pé wọ́n máa give judgment or nínú statement wọn. I am not a lawyer. I don't know. They have the right to their statements. Mo mọ̀, but what I'm saying ni pé when you are quoting a section of Bible to justify what you want to do, I don't know, maybe it is allowed in the court. So bí tó yé mi, I want to talk on that. I don't know, maybe you may know that kind of thing. But bí tó yé mi ni pé 1648 ni wọ́n ti separate church àti religion. Ni wọ́n ti separate state ní country àti religion. Yàtọ̀ àti religion náà ni pé wọ́n ti, it has been separated in 1648 nígbà tán draw Westphalia Treaty. During that time there was 30 years of war in Europe. Ọgbọ̀n ọdún náà fi jagun. You understand? And that was the time tí kálukú state lọ ń gbà yẹn. Do not forget that under Roman Empire and gbogbo wa, but when there was a war at that time, when there was war at that time, Italy ni Spain ni Germany ni France ni kálukú lọ. And when they now went for the treaty in 1648, they now separate religion, you understand, from the state. Òṣèlú kó máa dúró láyé tiẹ̀, ẹ̀sìn kó dúró láyé tiẹ̀, ká má mú wọnú ara torí pé the papacy then wọ́n ní power, which are pope, wọ́n ní power, wọ́n dẹ̀ lè kò sí ní tán tọwọ́ bọ̀, you understand. Ìtẹ́ni náà dẹ́n sọ mo agree pẹ̀lú ẹ pé let's separate politics and religion, and that is the issue tí mo sọ pé àwọn èèyàn fi sọ pé Ọbásanjọ́ gangan ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti breed the terrorism through di pé àwọn afẹ́ ṣe lé afẹ́ ṣe sharia àwọn afẹ́ ṣe kíní pé ìgbà yẹn ló yẹ kó ti lo constitution Nigeria pé secular state ní Nigeria, no religion, no superb. Therefore èmi ti bá ti já lónìí pé oorun ni mo fẹ́ mọ̀ bọ̀, you can't question me, you understand. There was an argument sometimes ago mo zombie nígbà kan Dr. Nnamdi Azikiwe kó tó kú ó ti kọ epitaph ẹ̀ sílẹ̀, ìkíní ọ̀rọ̀ tán máa ń kọ síbi burial ground yẹn ó ti kọ tiẹ̀ sílẹ̀. Wọ́n wá lọ Táísò Láàrin, àwọn press wá lọ bá Táísò Láàrin pé come, what would you have written pé nǹkan báyìí o tó bá kú o kán bọ́ gbé sí ibi ibojì rẹ o. Ó ní ibojì wo tó bá wù yín ẹ bẹ́rí òun, tó bá wù yín ẹ má gba tóorùn bá fẹ́ pa yín. Ìgbà kan tí àtọ́nìkan dá sí ìdísílẹ̀ káwọn ọmọ lè mọ rí egun yẹn lò nínú láàbù tọ́ba àwọn tó fún wọn fẹ́ lọ ṣe medicine. Yeah, he said it. Ìpè lè dá kíní káwọn ọmọ fi ń kọ̀wé. You understand? But Dr. Nnamdi Azikiwe òun ti kọ́ tiẹ̀ sílẹ̀ pé here lies the body of Dr. Nnamdi Azikiwe, popularly known as Zik of Africa. Ó dẹ̀ kan tó fẹ́ síbẹ̀ pé kan gbé sílẹ̀. And there was this kind of contention pé come, so yẹ kéèyàn kọ́. Níjọ́ yẹn bí mo sọ ẹgbà teacher ma sọ mo sọ èmi support nǹkan tí Zik sọ. You don't tell me whom I am, I will tell you whom I am. You understand? Ìwọ kọ́ lọ́mọ ṣàpèjúwe ayé mi máa sọ bí mo ṣe jẹ́.
ló jẹ́ kí zi kíkọ́ ẹni tó dẹ̀ ní kí wọ́n rọ́ kẹ́míkà sí ńlá kí wọ́n fi ń kọ̀wé tó pé kí tó bá ti kú pé ká rọ́ kẹ́míkà sí ńlá káwọn ọmọ lè rí lò ní láàbù ó mọ nǹkan tó ń sọ kálukú ló ní gẹ́gẹ́ philosophy ẹ̀ so ẹ mọ̀ jẹ́ àmú èèpọ̀ mọ́ bí kí kálukú ẹ jẹ́ à separate you understand ẹ̀yin tẹ́ dún díẹ̀ sí. that what separates religion from state. from the state. mi rò pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀. no ó ti wà tipẹ́ ṣùgbọ́n àfọ́lò rẹ̀ fi ń sọ fún wa ní irú táìmì pé káwa separate ṣé amú state mọ̀ religion tẹ̀lé ni. a ti mú wọn báyìí ayé a ti mú mọ́ máa fún ọ lé example a ti mú mọ́ ọ̀rọ̀ tí mo gbọ́ ẹnìkan dédé jíde sí ọ̀ní pé báyìí ní ká ṣe ṣe you don't convince me about your religion leave me alone let me do what mo sọ mo tó bá wù mo lè pín bá ní jí láàárọ̀ pé okay Fẹ́mi Babalá lórúkọ mi máa jẹ. so akọmi Fẹ́mi, the question is that who is practicing religion, who is practicing politics, are they not existing together in a single society? Good. Oh, good. àwọn wo ló ń ṣòṣèlú, àwọn wo ló ń ṣẹ̀dá. ìtẹ́nìyẹn béèrè okay you want to mo fẹ́ down tẹ́nìyàn béèrè. we have circular courts pèsè méjì and we have religious courts. Now thirdly ni pé judge also they are entitled to their personal opinion èèyàn ni wọ́n and they can refer, they have the liberty, okay, a judge but not only can use religious quotation not as an authority okay they fit express your opinion on some issue, okay, but ní circular courts like High Court, Supreme Court, Federal High Court, no judge can quote religious profession as legal authority. Good. No judge can anybody quote me. This circular court, so no judge can quote religious profession. Come and see the book of 1 Timothy or the as a legal authority. Okay, fẹ́ pé ìtàdájọ́ yẹn sọ níjọ́ yẹn láti quote as Bible. Legal authority. Ó rà pé ó wrong nìyẹn. As legal authority. Ó wrong nìyẹn. As legal authority kò lè mọ refer sí religious kìíní as legal authority. But statement ni kò ṣe torí ẹ̀ ló fi dájọ́ tó dá o. No, ẹ ó sọ ọmọ ṣe wọ́n pé kò yẹ kò refer as authority. Ìyẹn lọ́ba ẹni tó sọ̀rọ̀. Now mọ̀mọ́ now secondly but in a religious court nǹkan táwọn ń lò nìyẹn as an authority ó difference ra wọn. Now ibi tí Justice Omotosho ti sọ̀rọ̀ I believe it's a circular court kì í ṣe religious court. Secular court náà ni secular court ni. tó bá yẹ pé secular court ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n make statement yẹ okay everybody in secular court have a right to freedom of religion lè o gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀sìn tó ń ṣe kó reflect no profession as a judge ó ní tó máa gbé case tó bá relate mọ́ faith àwọn ẹ̀sìn kan wá ẹni tí ò bá wọn ṣẹ̀sìn yẹn ó ní wá ní kó preside lórí case yẹn kí element of biasness kó mọ̀ fara hàn nínú ọ̀rọ̀ ẹ̀ because ó lè mọ̀ pé òun ti bẹ̀rẹ̀ sí ń refer sí profession nínú ìwé ẹ̀sìn because ẹ̀sìn yẹn ti wà nínú subconscious mind yẹ kì í pé wà intentional wọ́n wá lọ wé ní tẹ́ pé á kàn wà neutral tá lè balance the story papọ̀. Now she wish separate state from religious ó dáa gan ni but constitution wọn gangan there is religious element in our constitution. Let's call the spade a spade and it's not now ẹjẹ agbọrada o it's not now it can be dated by the pre-colonial day in the north far north làwọn ti ń lo religious profession láti fi ṣe ìṣàkóso ayé wọn lọ́hùn before the British even came. Therefore nobody can blame the north pé wọ́n ń lò because the sultanate the emirates okay they are political head at the same time religious head. Wọ́n ní agbára òṣèlú wọ́n tún ní agbára ẹ̀sìn they combine the two together. Òun ló fi ràn àwọn British lọ́rùn láti control wọn through indirect rules. Religious element tí wọ́n ti wà before the colonial time and wọn ò sì lè drop ẹ̀ but the only aspect wọ́n lò ní pé wọ́n lè fún civil aspect pé kí wọ́n máa lo criminal aspect religion wọn the criminal aspect is blasphemy and other thing
but civil aspect wọ́n fi regulate marriage registry bá a ṣe ń pín ogún. I don't know, maybe I want to be clear. Civil aspect wọ́n fi regulate the criminal aspect wọ́n ní kí wọ́n máa lò. But along the way àwọn extremists lọ́n yẹ wọ́n bẹ̀rẹ̀ sí introduce the criminal aspect or civil aspect. Bí wọ́n pín sí méjì, we have civil aspect, we have criminal aspect. But nínú constitution wa constitution Nigeria tó allow sharia, it only tolerate the civil aspects. Family inheritance using sharia, all these things wọ́n lò. But the criminal aspect ibẹ̀ ni wọ́n condemn òní constitution wọ́n gbà wọlé. That is the point. Àwọn state kan wà. When I refer to state, I'm not talking of state within the federation. I'm talking of state as a country. Tó ṣe pé wọ́n allow religion kó permeate politics wọn. Because báwọn ṣe fi sílẹ̀, and I will cite 2 examples. For example now, ẹnìkan sọ mi pé ìyàtọ̀ wà láàrin Islamic state àti Muslim state. Ó dẹ̀ fún mi ní reason. Mo lọ́wọ́ bẹ́ẹ̀. Number 2 is this. Canada, mo fi lo as an example, is known to be Christian nation. Yeah. So that whatever they are doing, if jọba sọ pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe, within their own belief ni wọ́n operate. If you get to any of the United Arab Emirates, àwọn countries tó wà ń bẹ̀ yẹn sìn, Middle East, they will tell you that this is the way we operate our things. Wọ́n allow religion. In Nigeria, àwa ò lè ṣe heterogeneous society ìlà wa ti bára wa. Now ọba lọ́dọ̀ wa níbí, they are both religious leader and then political leader. The only difference tó wà láàrin àwọn ọba lọ́dọ̀ tí wọ́n bí àti tọ̀dọ̀ wọn lọ́hùn ni wípé like Ọmọlolú sọ sí pé ìgbà táwọn òyìnbó yẹn dé caliphate system tán lò sultanate and caliphate system tán lò wọ́n ráàyè fi yẹn wọlé síbẹ̀ wọ́n fi wọlé ń bí náà but difference tó wà bẹ́ẹ̀ ni pé you cannot question the authority of the caliphate níbí wọ́n máa question ọba níbí wọ́n question no matter bí ọba ṣe wá sọ pé ọba kábíyèsí bó ṣe kẹ́yìn náà wúwà lélẹ̀ tí ẹ bá dẹ̀ fail láti comply wọ́n ń ṣígbá fọba. So kò sí total authority lọ́dọ̀ ọba níbí ìyẹn ò jẹ́ ká fi wọlé. Therefore look at what is look at what was operating and still operating over there and look at ọ̀dọ̀ wambi ó yàtọ̀ síra wọn. Ìdí tó ṣe pé ẹni tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan when we are talking about. this particular topic wide. Bẹ́ẹ̀ni. Reason another reason èèyàn kan ní why then do they allow them swear oath by Bible, Quran or whatever religion they practice? Oh, yẹn ló simple jù. They will ask you which of the religion do you believe? Oh, ẹ̀sìn tèmi lélẹ̀ ngbélé. Oh, ẹ̀sìn tiẹ̀ lélẹ̀ ngbélé. That is yẹn ló fà. You understand? Believe wo lọ ní. Ṣé religion wà kọ́ nù nínú society? Ìdínú tàbí ní kan yọkú magbedi tàbí ní kan yọkúrò nìyẹn. Màá fọ lẹ́yìn tàbí ní ẹ yọkúrò nìyẹn except for the fact that ẹ̀yin jẹ́ magbọ́ except because irọ́ la fẹ́ pa níbí. That is what you are saying pé separate it religion from state. Ẹ yọkúrò nù ara kò mú. Màá tó fọ example kan I may be this now kẹ́ni ìjẹ́ báyìí ìjẹ́ ni ìyẹn jẹ́ ló jẹ́. Dákun ní Brazil wọ́n ń bọ òrùn wọ́n ṣe fá. Does that mean pé boy ẹ̀sìn tí wọ́n ń bì àbí ń kówó jẹ ni? Comrade Fẹ́mi Babalọlá Bágún lórúkọ mi. Comrade Èjìdìran Ọmọlolú lórúkọ mi. Adéníkẹ́ ọmọbìnrin Ṣọlá ló kọ mi ẹ ṣeun tẹ́ dára kọ mọ́ wa lọ́sẹ̀.